ọ̀pọ̀ èèyàn ni inú wọn dùn kọjá sísọ ní ọjọ́ ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí nígbà tí ìjà ọlọ́jọ́ pípẹ́ àárín àwọn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n súnmọ́ra wọn kọjá sísọ tẹ́lẹ̀ tó sì jẹ́ pé àárín wọn kò ṣeé rí iyún Fúnkẹ́ Akíndélé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ìyá Ìbejì tàbí Jennifer àti Ẹniọlá Badmus tọ́pọ̀ èèyàn mọ̀ sí Gbogbo Bígẹ̀ tó jẹ́ pé ìta gbangba báyìí iná ti parí ìjà wọn. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn méjì tán súnmọ́ra wọn jù nídìí iṣẹ́ tíátà Yorùbá òkètéńté ní Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus yóò wà tó sì jẹ́ pé tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n jọ máa ń ṣe kódà bí ìgbín bá fà tó ń ti kára wọn ẹ̀ ni ṣùgbọ́n tó jẹ́ pé lọ́dún tó kọjá ní ìpínyà àti tírélà gba àárín wọn lójijì nígbà táwọn méjèèjì yẹra fúnra wọn kódà níbi ayẹyẹ ọjọ́ ìbí Fúnkẹ́ Akíndélé níṣẹ́ ní Ẹniọlá Badmus ẹni kò ṣe bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n jọ máa ń ṣe kùrùkẹrẹ ní tẹ́lẹ̀ èyí tó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé nǹkan ò lọ déédéé láàrin wọn bó tilẹ̀ jẹ́ pé Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀ lọ́dún yìí pé àwọn ti sún sẹ́yìn fúnra wọn ṣùgbọ́n kò síjà ṣùgbọ́n tí gbogbo àwọn tó súnmọ́ wọn mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn àárín wọn sì ti dàrú. ṣá o lọ́jọ́ ẹtì ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tí Fúnkẹ́ Akíndélé tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 47 years tó lọ kọ ọ̀rọ̀ síbẹ̀ láti kí ara rẹ̀ kú oríire ó ní Ẹniọlá Badmus Ẹniọlá Badmus tó ti di olùrànlọ́wọ́ pàtàkì fún abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá báyìí Honorable Tajudeen Abbas ìlú náà mà lọ kí Fúnkẹ́ Akíndélé tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ ìwúrí àti ọ̀rọ̀ àdúrà ló fi ránṣẹ́ fún Fúnkẹ́ Akíndélé bí Fúnkẹ́ Akíndélé ṣe rí ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà dáhùn tó sì ń pè ní wèrè ọmọ ó lóun ti àárò ẹ̀ ń ṣòun ìyún pé I miss you ó ní ọmọ ààrẹ ni àti pé wèrè ọmọ ni àwàdà yìí ni Fúnkẹ́ Akíndélé bá Ẹniọlá Badmus ṣe tó yìí jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Ẹniọlá Badmus iná ló tó fèsì tó pè ní ìyá gàágù yìí ó túmọ̀ sí kéèyàn máa sọ pé bí ìyá wèrè ìní Ẹniọlá Badmus náà fi dá Fúnkẹ́ Akíndélé lóhùn tó fi ṣàwàdà tí Fúnkẹ́ Akíndélé ò sì jẹ́ kó tutù tó fi pè é pé ìwọ ọmọ yìí ò ti yá mọ̀mú o tó sì jẹ́ pé báwọn èèyàn ṣe rí báwọn méjèèjì ṣe jọ ń fìfẹ́ hàn tá ń ṣeré láàrin ara wọn èyí tí wọn ò ṣe láti bí ọdún kan sẹ́yìn inú ṣe nínú àwọn èèyàn dùn pé wọ́n ti parí ìjà tí wọ́n sì ń sọ pé irú ẹ̀ làwọn fẹ́ o àwọn ò fẹ́ káwọn méjèèjì tó jà mọ́ tàbí kí ohunkóhun kó dà ní wọn rú.